tẹlifíṣàn nìkan lọ́lọ́run dáyé fún ni. kí sọ̀gá mi àkàjọ déré pọ̀ ni. bọ́ọ̀lù fún rẹ wọ́n fi ọyẹ́ yẹn ni. àsọ̀rí nìkan gbẹ́jú igi ńlá so kọjá mi. ọ̀nà mi ni orin lọ́nà mi. tẹ́yìn méjèèjì mọ̀ bá bẹ́ẹ̀ ní àti ìyàlórí ni wọ́n jọ ń fẹ́. bẹ́ẹ̀ ló gún ìyàwó tó ní. wọ́n parọ́ ikú ló bọ́lá jẹ́ wọ́n bá fẹ́ jù bẹ́ẹ̀ lọ. ọjọ́ ìbí wọn kan ṣèlú ẹ̀mí wọn kà kúrú bí mo sì máa fẹ́ kúrú yìí mo mà ní sáìsì. torí iṣẹ́ orin tí mo kọ yìí akọ́lá tẹ̀lé. ìkòkò yóò jata ìdí rẹ̀ ó gbóná. wọ́n ti tẹ̀lé àràmúlọ́tà ẹgbẹ́ ọkọ̀ ọlọ́yẹ̀ mọ̀ ń bá lọ. lẹ́gbẹ́. n tí ó jẹ ní ojú ọgbọ́n èmi èbú ọkùnrin. kí ló rà dé ìyẹn rà ní sọ́kọ̀ọ́nù. àgékù ejò ni wọ́n àgékù ejò sì ni ìmọ̀ sọ̀rọ̀ bí agbẹ́rù. ọ̀rọ̀ rẹ̀. intro yẹn wà. dòwó orí dọ́là ló jẹ́ wá dúpẹ́. orí dọ́là ló jẹ́ mọ́pẹ́ wá. èmi àlàmú akọrin ọ̀la. ẹni orí bàtí náà kò ṣe fara wé o. wọ́n sì mú sọ̀rọ̀ bí eléyìí. èmi alóyin lóhùn ni kí n gbà yìí lóde ọ̀la. ọmọ rẹ bẹ tán ní imú. láti gbà tó ti ra mọ́tò yìí ọkọ̀ ń rìn owó rẹ̀ lóore. òun sì fù wọlé mi báyìí náà. ṣé olórí máa wọlé lé aago ńláńlá lójú tiẹ̀ tẹ́lẹ̀ aago kéékèèké náà lólórí ń wọlé. mo fẹ́ kó gbogbo yín dànú ọkàn. a wà lọ fẹlá a lọ bìzàbìzà gidi. àwọn oníṣòwò náà. ọmọ bẹ́ẹ̀. ọ̀sẹ̀ mẹ́ta tàgbà ọ̀rọ̀ ti